èmi la ò ní yọ̀ sí èmi la ò ní yọ̀ sí bá a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí ẹ̀yọ́ ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lẹ́yìn odi lórúkọ bàbá gbàgede ìmọ̀ ni mo tún kì í wípé ẹ kú dédé àsìkò yìí káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tí ń lọ nìkànnì amóhùnmáwòrán BGI TV mi ò ní gbà wá lásìkò rárá torí pé mo bá ṣe ń ṣe bẹ́ẹ̀ tó bá ṣe ń wà nílẹ̀ ní ká máa mú wá sí etí ìgbọ̀nyín tábà ti sọ ọ́ di mímọ̀ wípé ọ̀rọ̀ tó ń lọ ni ẹ wo ìpàdé yẹn wáyé lánàá ìpàdé wo ni mò ń sọ ìtẹ́tígbọ́ ìta gbangba èròǹgbà àwọn káàárọ̀ oòjíire èròǹgbà àwọn ọba wa lórí àgbéyẹ̀wò ìwé òfin ti orílẹ̀-èdè Nàìjíríà ti ọdún 1999 ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n pe àkíyèsí àwọn ọmọ Yorùbá síbi ìpàdé yìí mo dẹ̀ ní ìgbàgbọ́ wípé ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pàápàá jùlọ àwọn ọmọ káàárọ̀ oòjíire wọ́n yọjú síbi ìpàdé náà ìpàdé yìí tẹ́ bá mọ̀ ó máa ń jẹ́ àǹfààní ńlá fún àwa Yorùbá nípasẹ̀ àwọn ọba wa láti sọ ohun tó ń dùn wá lọ́kàn nípasẹ̀ àwọn alẹ́nulọ́rọ̀ bí àwọn aṣòfin tá a rán lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin láti ṣe kíni láti sọ èròǹgbà wọn lórí nǹkan tá a fẹ́ ní ilẹ̀ káàárọ̀ oòjíire ní àná tí ìpàdé yìí wáyé àkọ́kọ́ ẹ̀yin tí ẹ̀ sì ń fa làásìgbò wípé ó ń ṣẹlẹ̀ o láàrin Aláàfin Ọ̀yọ́ àti ẹni tí ń ṣe Ọọ̀ni tilé Ifẹ̀ tẹ́ ẹ bá tún débẹ̀ lánàá wípé ẹ fẹ́ yọ nǹkan bíi àṣìṣe nìkan òfo lẹ máa mú bọ̀ o nítorí àwọn méjèèjì ò fi àyè sílẹ̀ fún àwọn èèyàn kan láti tún rí ọ̀rọ̀ àwọn dìmú wípé eléyìí kò kíra wọn ìgbà kan ò kíra wọn torí wípé ohun tí wọ́n bá lọ síbẹ̀ lánàá kì í ṣe àwọn nǹkan wọ̀nyí àwọn náà sì ti dira wípé èyí tí àwọn èèyàn sọ ó tó gẹ́ ẹ jẹ́ ká pa gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ká gbájúmọ́ àwọn èèyàn tá à ń ṣe ìjọba lé lórí ẹ jẹ́ ká gbájúmọ́ ohun tó ń dùn wá ní ilẹ̀ káàárọ̀ oòjíire inú mi dùn ayọ̀ mi kún lánàá wípé wọ́n yọ̀nà lọ́wọ́ tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀ nǹkan tá a nílò náà kọ́ ni wọ́n mẹ́nu bà ṣùgbọ́n ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ojú tó wọ̀dọ̀ ẹni tó mọ́jú ọ̀pọ̀ ojú ni ò wọ̀dọ̀ ẹni ibi tí àná oríṣiríṣi ìwà ló fi hàn wípé báyìí ni àwọn èèyàn yìí jẹ́ fún wa nílẹ̀ káàárọ̀ oòjíire àwọn olóṣèlú wa ń di tiwọn wọ́n ń du tiwọn bẹ́ẹ̀ ni àwọn ọba aládé wa wọ́n ń du tiwọn fún àǹfààní àwa ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire máa ń láǹfààní láti kọ yànnàná ẹ̀ fún yín ni torí ọ̀pọ̀ ọ̀rọ̀ ni wọ́n sọ níbi ìpàdé náà bẹ̀rẹ̀ láti ibi tí àwọn èèyàn kan ti ń pè fún ìdásílẹ̀ ìpínlẹ̀ tuntun ní ilẹ̀ káàárọ̀ oòjíire bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan ń pè fún ìdásílẹ̀ ìjọba ìbílẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire ọ̀pọ̀ oríṣiríṣi àwọn agbègbè tuntun ní àwọn ọmọ Yorùbá jẹ́ kí n sọ pé àwọn aṣòfin lára wọn ni Gbẹ́ngà Daniel òun bèrè fún ìpínlẹ̀ Ìjẹ̀bú àwọn tèkó náà ń bèrè fún ìpínlẹ̀ kan àwọn ti Ọ̀yọ́ náà ń bèrè fún New Ọ̀yọ́ State èmi ò rí yẹn ro èyí tí ó jẹ́ àwa lógún òun ni ọ̀rọ̀ ètò ààbò èyí tó jẹ́ àwa lógún òun ni bí ìlọsíwájú yóò ṣe dé bá ilẹ̀ káàárọ̀ oòjíire bí àwa yóò ṣe kúrò nínú orílẹ̀-èdè tí a wà yìí òun ló jẹ́ èmi lógún nígbà tí wọ́n kọ́kọ́ ń sọ̀rọ̀ yẹn lọ tí wọ́n ń sọ bọ̀ tí wọ́n ń sọ lọ tí wọ́n ń sọ bọ̀ nígbà tí ó wá di àsìkò ẹ bá mi kí Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ọba Ẹnìtàn Ògúnwùsì Adéjẹyè ẹ bá mi kí wọn wípé wọ́n kó ọ̀rọ̀ àwọn ọmọ káàárọ̀ oòjíire o tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ọba kan ní ilẹ̀ káàárọ̀ oòjíire àwọn ọba kan yàtọ̀ wọ́n fi kíní kan qualify àwọn ọba tó wà níbẹ̀ lánàá first class ọba Ọọ̀ni wà ń bẹ̀ Aláàfin Ọ̀yọ́ wà ń bẹ̀ Olú ti ìlú Ìlaró wọ́n wà ń bẹ̀ Olú Ọ̀wọ̀ ti ìlú Ọ̀wọ̀ àwọn náà wà ń bẹ̀ àwọn lọ́ba ni wọ́n péjú pésẹ̀ síbẹ̀ nígbà tó wá kan àsìkò kí àwọn ọba sọ̀rọ̀
Ọ̀ọ̀ni ni wọ́n kọ́kọ́ pè gẹ́gẹ́ bí ẹni tó dúró fún àwọn ọba ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Ọ̀ọ̀ni sọ̀rọ̀, wọ́n dẹ̀ fi làákàyè wọ́n fi gbé àwọn ọ̀rọ̀ kan kalẹ̀. Wọ́n mọ̀ wípé àwọn ò lè sọ tán, àwọn ò lè fi èròǹgbà yẹn hàn tán. Ohun tí wọ́n ń bèrè fún ni pé ẹ fún àwa náà ní òmìnira, ẹ fún àwa ọba aládé, ẹ fún wa ní agbára láti ṣe ohun tó wù wá ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Ọ̀ọ̀ni sọ́dí mọ̀ wípé kì í ṣe wípé àwọn fẹ́ fi eléyìí àwọn fẹ́ fi tako ìjọba rárá, àbí àwọn fẹ́ fi máa fi gagbága pẹ̀lú ìjọba rárá. Wọ́n ní ohun tí ó ń dùn àwọn gbọ̀ngbọ̀n, àwọn làwọn súnmọ́ àwọn ará ìlú, àwọn làwọn mọ bí nǹkan ṣe ń lọ lórí ọ̀rọ̀ ètò ààbò. Ní àwọn ṣe ń ṣe kí ni àwọn ṣe ń mẹ́nubà ọ̀rọ̀ ètò ààbò yìí lókùnkúndùn, wípé tẹ bá fún wa ní agbára, tẹ bá fún wa ní ètò ààbò, tẹ bá ró wa lágbára gẹ́gẹ́ bí ohun tí àwọn ń bèrè fún, àwọn nǹkan wọ̀nyí á ṣe bẹ́ẹ̀ á mú ìrọ̀rùn wá nílẹ̀ Káàárọ̀ Oòjíire. Torí ó ti pẹ́ tí wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu àwọn ọba wa nílẹ̀ Káàárọ̀ Oòjíire wípé lágbára, ìjọba ti ká yín lọ́wọ́ kò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní àná, ni wọ́n ṣe rí pé ẹ̀yin tí ẹ̀ láǹfààní láti wà níbẹ̀, àìsí ń bẹ̀ láì bá wọn dá sí. Aláàfin Ọ̀yọ́ sọ̀rọ̀, wọ́n fi èròǹgbà hàn wípé yes, àwọn ti ṣetán, àwọn ti gbọ́ igbe àwọn ará ìlú. Kódà káwọn tó dórí àléfà Aláàfin Ọ̀yọ́, àwọn ti rí ohun tí àwọn ọmọ ilẹ̀ Káàárọ̀ Oòjíire tí wọ́n kojú. Àwọn kò fẹ́ fi àkókò yìí rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n wà ní ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé gẹ́gẹ́ bí àwọn ọba aládé tí wọ́n ti sọ̀rọ̀ ṣáájú ti ṣe sọ, ẹ bá wa ṣe kó rí bẹ́ẹ̀. Aláàfin Ọ̀yọ́ sì ṣe ìlérí púpọ̀ wípé òun á ṣe kí ni, òun á fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọba aládé. Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ tó kọ́kọ́ léwájú fún àwọn ọba, Ọ̀ọ̀ni pè àwọn ọba 4 ọ̀tọ̀ọ̀tọ̀ wípé ẹ wò ó, ẹ jọ̀ọ́ ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ yìí kó má dàbí wípé èmi nìkan ni mò ń sọ, ìwà ìrẹ̀lẹ̀ ló ń pè bẹ́ẹ̀. Ọ̀ọ̀ni sì gbé gbohùngbohùn fún àwọn ọba yìí lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n sì sọ ìmọ̀ wọn sì jọ. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi ìmọ̀ ṣọ̀kan. Mo rí wípé ìwà ìṣọ̀kan ó ti wà láàrin àwọn ọba wa. Kódà ohun tí Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ sọ ó lọ ní rẹ́gí pẹ̀lú ohun tí àwọn ọba tí wọ́n pè síta wá sọ̀rọ̀ pẹ̀lú nǹkan tí wọ́n fẹ́. Ohun tí wọ́n pè fún máa ń láǹfààní láti kọ̀ sọ àárín yẹn fún yín gẹ́gẹ́ bí àwọn oníròyìn ṣe gbé ní àárọ̀ òní. Speaking on behalf of the traditional rulers, Ọ̀ọ̀ni of Ife, Ọba Enitan Ogunwusi, said that the demand of the traditional rulers to be given constitutional role, kí wọ́n fún àwọn ní ipò táwọn náà lè fi máa dá ọwọ́ wú, is not because they want to be rubbing shoulders with government. Kì í jẹ́ pé àwọn fẹ́ máa tojú bọ̀ ọ̀rọ̀ ìṣèjọba rárá. Ẹ jẹ́ káwa náà ní ipa nínú ìṣèjọba, ẹ jẹ́ káwa náà mọ bó ṣe lọ. Tẹ́ ẹ bá fún wa ní àǹfààní yìí, kí la jẹ́ ọba lé lórí? But to rather compliment ń gbé gbogbo àwọn nǹkan wọ̀nyí, a fẹ́ fi bu omi rin ìgbìyànjú ìjọba ni, and be on the same page in providing qualitative leadership for the people. Mo kàn yọ àárín yẹn torí ohun tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n, òun ni mò ń gbìyànjú láti mẹ́nubà fún yín bí àwọn ọba yẹn ṣe sọ lánàá. Ọba Ogunwusi, supported by other first-class traditional rulers such as Aláàfin Ọ̀yọ́, Ọba Bímbọ́lá Ọwọ́adé Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀ Kingdom, Ọba Ajíbádé Ògúnòyè. Àyọ̀ngbẹ ẹ má bínú, mi ò fẹ́ pé orúkọ yẹn kó má dàbí pé màá ṣe orúkọ pé. Ọba ti ìlú Ìkòròdú ni Ọba Kàbírù Ṣótóbi. Àwọn náà wọ́n wà níbẹ̀. Ọba Síkírù Òkúrúbidó, àwọn náà ṣojú fún Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú. Ọba Káyọ̀dé Adétọ̀nà láti sọ wípé àwọn náà fẹ́ òmìnira tiwọn, demanded that the ongoing constitutional amendment must put to rest the need for traditional institute
institution to be given constitutional role kọ́ fún àwọn ní ipò tó ní ṣe to enhance good governance in country. The royal father said that already the traditional rulers are doing a lot in terms of providing security. Ṣé ti gbọ́? Wọ́n ní àwọn ń gbìyànjú lórí ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjíire, conflict resolution, ọ̀rọ̀ àwọn Fúlàní àti àwọn àgbẹ̀ tí ń wáyé lójoojúmọ́. Wọ́n ní àwọn ń gbìyànjú. Tó bá jẹ́ irọ́ ni o, ẹ máa fi sí abẹ́ comment section yín. Oníkálukú ló ní freedom of speech. Tó bá jẹ́ pé báwọn ọba yìí ṣe sọ lánàá kọ́ lórí, ẹ máa fi ránṣẹ́. Kẹ́ wá máa fi scenario, kẹ́ máa fi example, kẹ́ máa fi tì lẹ́yìn. And general socio-cultural and socio-economic development of the country, saying that having constitutional backing will further help to do so much for the betterment of the country. Màá dúró níbẹ̀ nítorí ọ̀rọ̀ àwọn ọba yẹn ni mo ní kí yàn wọ́n fún yín. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ni wọ́n sọ lánàá, ṣùgbọ́n èyí tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n mo ní kí n gbìyànjú rẹ̀ kí n mú wá sí etí ìgbọ̀n yín wípé àwọn ọba wa náà ti ń pè fún ipò láti máa bá wọn tójú bọ̀. Ẹ má sọ wípé ẹ kò máa gbé nǹkan wá fún wa káwa náà dẹ̀ bu ọwọ́ lù ká máa ṣe bẹ́ẹ̀ láì mọ ibi tó máa yọrí sí fún àwọn èèyàn wa. Òun ni Aláàfin Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Òwádé àti ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè ni wọ́n jọ kóra wọn jọ pàtẹ àwọn ọba ńláńlá ní àná. Wọ́n jọ pẹ̀kẹ́ lọ àwọn nǹkan wọ̀nyí. Eléyìí fún mi ní àrídájú pé lótìtọ́ àti lódodo àwọn ọba wa náà ti ń realize àwọn ibi tó kù sí nílẹ̀ káàárọ̀ òjíire. Ó mú ìfọ̀kànbalẹ̀ wá wípé yes, kì í ṣe ọ̀rọ̀ èmi jù ọ́ ìwọ tó mi ló kàn wá lásìkò yìí. Ẹ jẹ́ kí n sọ fún yín, wọn ò ríro rárá. Àwọn ènìyàn tí wọ́n fẹ́ dàbàrú àwọn ìbáṣepọ̀ tó wà láàrin àwọn ọba aládé wa, àwọn ni wọ́n ń gbé gbogbo nǹkan yìí káàkiri. Ọ̀rọ̀ òkèrè ni tí ò bá lékan á dì kan. Gbogbo wa la wà ń bẹ̀ lánàá, ẹ̀yin tẹ́ bá láǹfààní láti wà níbẹ̀ máa fi hàn yín gbogbo ohun tí wọ́n sọ ẹ́ láǹfààní láti gbọ́ lónìí. Káwa náà lè mọ ohun tí a fẹ́ ṣe lápò ọ̀dọ̀ tiwa. Káwa náà lè mọ bí ọ̀rọ̀ náà ṣe ń lọ. Tá bá sọ wípé a ti miss àwọn èyí tí wọ́n ti ṣe sẹ́yìn. Tá bá sọ pé a ti mix àwọn èyí tó ti ń ṣe sẹ́yìn, àwọn ìpàdé kan tí wọ́n pè wá sí, àwọn èyí tó ti ń lọ lábẹ́lẹ̀ tí wọ́n pè wá sí, àwọn èèyàn kan tẹ́lẹ̀ sọ wípé ìpàdé ìkọ̀kọ̀ ni wọ́n ṣe lánàá. Ẹ jẹ́ n sọ fún yín, kì í ṣe ìpàdé ìkọ̀kọ̀ o. Bí wọ́n tẹ̀ ṣe ní ìkọ̀kọ̀, wọn gbogbo ayé ó ti ṣe kíni, ó ti lúgọ sí gbogbo ayé. Kí má bọ́ òkú lọ lé olóró. Àwọn ọ̀rọ̀ tí àwọn ọba yìí sọ, bó bá ṣe rí lójú ìwòye ti ní ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká bá wọn débẹ̀, àìsí bẹ̀ láì bá wọn dá sí. Ẹ̀yin náà ẹ máa fi ti ara yín gbọ́ ohun tí wọ́n ṣe níbi ìpàdé náà lánàá. Ṣé ó tẹ́ yín lọ́rùn àbí kò tẹ́ yín lọ́rùn? Ìpàdé ọlọ́jọ́ méjì ni bí wọ́n ṣe ń ṣe ní ilẹ̀ káàárọ̀ òjíire, tí wọ́n ṣe ní apá gúúsù ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ní south ni wọ́n ṣe ní apá àríwá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn yẹn náà ti sọ tiwọn. Wọ́n ní àwọn pè fún àgbékiri ipò aláṣẹ. Wọ́n sọ gbogbo bó ṣe ń dùn àwọn làwọn sọ, ohun tó ń dùn àwọn náà làwọn náà ti sọ fún àwọn ará bíi àtúntún rán wọn o. Èyí tó bá kù ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí àwọn ọba wa bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ Aláàfin Ọ̀yọ́, gbogbo ohun tí wọ́n sọ ẹ jẹ́ ká gbọ́. Is back at the microphone. Kábíyèsí. Once again, I want to thank our distinguished senators and our host, the Governor of Lagos State, ably represented by the Deputy Governor. The day is very fast spent, but this topical issue is very germane to us, and I want to thank the present administration on behalf of all traditional rulers. The effort thus far. Our very own majority leader,
Thank you very much, and all your highlights concerning this topical issue. What I want to assure you about this is we have gone very far on this matter. It's now over about 10-12 years that we've been on it. Before I even ascended the throne, this is my 10th year. My predecessor and all the traditional rulers in Nigeria came together about 12-13 years ago, and they came very forcefully on how to make things better in terms of advisory role and advocacy role. And to the glory of God, we have actually broken ourselves into several sections, and we have gone very far in every point that you made. We've met the Governors Forum several times, the Nigerian Governors Forum. We've engaged them on various fronts, and actually they are on the same page with us. We are not competing with our political leaders. We are complementing your effort. It's very critical for us to know that each and every one of us, we are all on the same page. And I'm very happy the way Igbese from Lagos State also mentioned earlier on, within the confines of a traditional institution, you will see military generals, you will see a lot of lawyers, professors, even justices of this country, even former administrators in the judiciary arm, in the executive arm, and also the legislative arm. So we have a very good mix, and our mix has yielded a lot of results. We have broken ourselves, and I'm happy also. Igbese Alara is here, the former LRS chairman of Lagos State. Igbese Igbogo too, a lawyer par excellence, and we have actually come together several times. Also, Irewolede mentioned earlier on, the former president Hurray, we went en masse to meet with him. Also, our current president. It's an ongoing thing. What I want to assure you is we've gone very far on it, and I'll call my other brother traditional rulers to join me. I will call Igbese Alara to join, Igbese Igbogo, also Irewolede, also Igbese Olowo has been very passionate about this. Unfortunately, Igbese, we are no left earlier. We've done a lot of work, but there's no time. We have every paperwork. We have different sections of things that we have actually put in place. Even Igbese Alaafin of Oyo, the former Alaafin, Baba Lamidi, played a very pivotal role, and we will also carry along the new Alaafin as well, because we are doing it for a common cause. So please, Igbese Olowo, a round of applause for His Royal Majesty the Order of Victory. Sorry, maybe you didn't hear him. Igbese just made a statement, and I saw a lot of our traditional lands casting a look at us and a look at themselves. I see my colleagues here feeling a lot of relief. Igbese of Ife just talked about the role the Alaafin of Oyo of blessed memory played, and also made a pledge that the new Alaafin of Oyo will be carried along in everything that they are doing. And that will become part of the news of today. So to cut the long story short,
it will be properly debriefed. But I will want Kabiyesi Olowo and Kabiyesi Alara to just say a few things. If I hand over the microphone to Kabiyesi Olowo, he will be so passionate about this. But I will feel on behalf of all of us, Kabiyesi Olowo, just keep it short. Himself and Kabiyesi Alara will say one or two things, then we'll go back to our seat. Thank you very much. Thank you, Kabiyesi. Kabiyesi has said it all, and the committee knows what we really want. Let me just add that this is not peculiar to Nigeria alone. Ghana is doing the same thing. As provided for the 1992 Constitution of Ghana, expressly stated, the traditional institution of Ghana is well preserved, well respected, and well honored by the Constitution of Ghana. It shows the evolvement of society. Constitutions are based on the world experiences of people. That is the more reason why we seek for this personal protection and personal provision for the roles that are expected to be played by the traditional institution. We thank you. We know that those who are representing us at the National Assembly are men and women of great honor who will eventually honor their promise as the position they are taking today to take care of the road of the traditional rulers with the evolving constitutional amendment of Nigeria. Thank you very much. Thank you. For me, good afternoon, distinguished senators, represented by one deputy governor. For me, it's a bill to reinstate the constitutional roles of traditional fathers, traditional institutions. Because before now, traditional rulers have always been part of governance. But due to some exigencies, military incursion, and particularly the 1976 local government reform committee report, that constitutional rule was taken away. So we are only asking for what has been in existence before, because we are partners in progress with the government. Like the Owners have said, we are not rubbing shoulders with the government, but we only want to partner and collaborate with the government. To the extent that traditional rulers can, we being the closest people to our communities, will be involved in alternative dispute resolution, will be involved with, particularly even in the areas of communal clashes, will be involved in community policing to complement the proposed state policing, will also be involved in the entrenchment and continual progress of culture and tradition in our various institutions. So, by all these rules, we believe that we'll be partners in progress with the government. And the proposed bill also, which has also gone through the third reading, the National Council of Traditional Rulers of Nigeria, is the one that will now give teeth. We are going to go for the third reading of that one too, through public presentation, public hearing. Is the one that will now give teeth in terms of structure and the functions that the traditional rulers will play. So I want to implore we have gone through this before, like the majority leader have said, but we want to implore our speakers, the speakers of our 36 states, to please support this. We couldn't make it during the 9th Senate as a result of this, but during this 10th Senate, we want it to become a reality so that we'll be able to put things right and assist the government in making Nigeria greater again. Thank you and God bless you. Ọjọ́ iwájú gbogbo wa là ń sọ ẹ bá ọkọ̀ sójú kan.
Orí agbágbé gbogbo wa o. Ẹ ṣé. Our amiable leader. Our amiable majority leader. I missed out one thing. This is the final note. We have a comrade in our midst. I almost missed him out. But thank God that I actually realized that he's still in our midst. Small but mighty. He has a very strong voice over the last 10 years pushing this thing. And I'll actually give that credit to him. Olu of Ilaro, Olu Kabese, Olu Ilaro, Ebosibi, Everybody sọ pé Kabese o. Please join us. Kabese, you have been a very good voice. Yes, sir. Is there any other traditional ruler that wants to also add something to join them now? Any other? Okay, Alaafin will pray for you, and Kabese Deji, they will round up. You know, so just join us. We haven't debriefed it properly, so we will debrief it. So just praying for you. Okay. But I want us to hear the voice of Kabese Olularo briefly. Then Alaafin will pray Labure way of Idowa Ekukale Kabese Olularo. Protocol. I don't have much more to add other than all that you have said. I will just plead with the National Assembly. Please, let's listen to our Kabese. This is silence. This is a very important item on our agenda. And you can be sure the reason we are doing this is because we have them there. You have the rest of the day to yourself. You have the whole of tomorrow to yourself. Let them just do their own things. Thank you, Assembly Leader. Well, my voice is just to plead with the National Assembly, and especially our sons and daughters who are in the State Assembly, to please help us to accede to our request by granting this bill a speedy passage. I know the President will not relent in assenting his pen on the bill. On that note, I want to thank you for your time. The prayer that the people are our baba àbáyé tó kankan but àwa náà akẹ́kẹ́ kájọ sórí so that àwọn akẹ́kẹ́ bá ń pa ní ààfin á lè máa gúnlẹ̀. Yes, àṣẹ ti wà lẹ́nu but kéèyàn pa kí àwọn èèyàn sọ pé ó ṣe orí bẹ́ẹ̀ náà ló ìyẹn ti ká ń lọ nìyẹn. Just know that we have to be that for us. But we want you to have a legal package. Against law and study, we are not in the old era. Now, if we are still part of the same Nigeria, we believe that the legal, I would say legal framework, like that. We are not always there, like the Allah said. I pray, Allah, like your Laman, láti ẹgbẹ́ pé ọba tí wọ́n lọ sílé ẹjọ́ ní àbí kákìyà àjọra yọjú ẹ̀ láti wáyé ẹ̀kọ́ tí ò bá sí nǹkan tí ó dé lẹ́yìn lè múlẹ̀ yes àwọn èèyàn ṣe pọ̀ ẹ̀ tẹ bá lè fún wa ní àyè nínú òfin Nàìjíríà pé wípé o àṣẹ àwọn tí bàbá bá ti fún wa láti báńkì lẹ́gàdì tó bá náà wò wá gbà wọ́n lọ sí magistrate court wọ́n lọ side court only civil matter we don't want to do matter. I want to assure you that gbogbo kéèkì lọ sí ẹjọ́ tọ́tàn you don't need ẹ̀kọ́ kan lọ sí get a better Nigeria. Thank you very much. The majority leaders of our National Assembly, you have drawn our attention because they only have told you that we've gone far, but the only issue is for us to meet the State Assembly, and they were here now,
and the head of the speaker in Southwest, we will write you by our Baba Oni. We write you that you will give us a date. We make presentation for you. If this one is not enough, it's not. Yes. Then it's enough. Then we will expect you to write the Senate. We will expect you to write the Senate that we are in the same page. If that one is taken, we don't need to. What about the we? They are requiring us to meet to get the two-third. If the two-third we are arguing for, and for us now, if the governor's forum can make the presentation that we have made you and you have accepted our proposal, so shall it be. Yes, we are just 6 out of the 36. Yes. The speaker, please. Maybe now that you have agreed, please you are to take a sacrifice to the national body of speakers, so that now discuss with them on our behalf. Would that be done, please? You write a consent letter to agree. Can they write a consent letter? You are to lobby on our behalf. We are expecting you to lobby on our behalf. He's been doing that too. Ọmọ yìí ni wá. A lè ti kọ́ gbogbo ọ̀gá tẹ̀ sọ. Ẹlẹ́tí bàbá yẹn o. Ẹ ṣe bàbá àtàmì ẹ̀. Thank you. Thank you very much. As you all know, I just assumed my forefathers' throne about 2 months ago. So I'm very aware of the fact that the traditional rulers' involvement in the making of a constitutional rule is very important, in the sense that we believe that we are the people that are very close to the grassroots. We are dealing with some of these people on a daily basis, making sure that everything is in order. So I remember the last time I was in Abuja, I met with Irewolede met Tinubu, and one of the things that was discussed was the issue of the security, and same thing, the involvement of the traditional rulers in making of laws and others. So in this respect, I want the Senate to help us to making sure that there's a total involvement, so that that will pave room for better development in Yoruba land and in Nigeria as a whole. So I'm glad to be here and to be part of the team that would move the Yoruba land to the next level. So thank you very much. And my prayer for all of you is that Yoruba people will say, Adele Barrio, Arina Koreo, Akoya Idio, Amon Lori, Amon Bori, Oni, Owa Bauki, Seles, Bikan, Owa Town, and Kabuye. And I want to commend the effort of the distinguished Senate on seat. You are doing very well, and we appreciate your efforts. We believe that by the time we collaborate well with you, Nigeria will be a better place. So thank you very much. Thank you so much, Kabiyesi. Hello? Kabiyesi ọ̀ọ́dẹ ọ̀fíìsẹ̀ Kabiyesi Aláàfin of Ọ̀yọ́. Kabiyesi ọ̀ọ́dẹ ọ̀fíìsẹ̀ Kabiyesi Aláàfin of Ọ̀yọ́. The citizen senators wanted to come up here. The two of them come and take photograph with us. Kabiyesi. Onírọ̀ kan ló máa sọ wípé ẹlẹ́rìí òun wà ní Kàfàǹṣà àbí ibi tó jìnnà.
ẹni tí fi etí ara yín gbọ́ bí ìpàdé náà ṣe lọ, bí wọ́n ṣe sọ, bí wọ́n ṣe gbé sí ara wọn. Ìbéèrè mi wá rèé wípé ṣé kò ní kú síbẹ̀? Ṣé àwọn èèyàn tí wọ́n wá lórúkọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ṣé wọ́n máa jíṣẹ́? Àwọn ọba yìí ń sọ nǹkan kan ní àná tó jẹ́ pé ó dùn mọ́ mi nínú pé bá a ṣe ń sọ yìí ẹ fún wa ní Aláàfin Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ṣáà ń sọ wípé káwọn kọ́ mú èsì padà wá fún àwọn. Lótìtọ́ àwọn ọba yìí pour out mind wọn. Mo dẹ̀ rí wípé àwọn èèyàn wọ̀nyí tí wọ́n rán wá láti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà láti wá gbọ́ tẹnu wa nílẹ̀ káàárọ̀ òjíire, wọ́n farabalẹ̀, wọ́n gbọ́ dáadáa. Ìbéèrè mi wá ni wípé ìgbà wo ni wọn yóò múṣẹ? Kò gbọ́dọ̀ pẹ́ mọ́ o. Àwọn ọba wa ti ń sọ wípé àwọn ti ń gbìyànjú lórí ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan mìíràn. Èmi á tilẹ̀ sọ fún wọn pé ẹ wò ẹ má ṣe èyí tẹ́ mọ̀, mò ń bọ̀ ìjọba kò yá lógún ọdún o. Èyí tẹ́ ẹ bá lè ṣe, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ìrànlọ́wọ́ tẹ́ ẹ bá lè ṣe fún àwọn ọba yìí, ẹ ti rí wípé àwọn ọba yìí àwọn náà wọ́n ti ronú pìwàdà, wọ́n ti realize àwọn ibì kan tí ó ti ṣe apá kan jà mọ́ sẹ́yìn. Wọ́n ti rí àwọn ibì kan tó jẹ́ wípé àwọn èèyàn kan wọ́n ti fi ṣe gbogbo àwọn kan tí ò dá nílẹ̀ káàárọ̀ òjíire. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n gbìyànjú láti fi èròǹgbà wọn dáadáa. Nígbàtí ọ̀rọ̀ yẹn dé ojú ẹ̀, ẹ rí wípé àwọn ọba yìí wọ́n ń gba gbohùngbohùn mọ́ ara wọn lọ́wọ́ wípé báyìí ló ṣe yẹ ká gbé, báyìí ló ṣe yẹ ká sọ. Ṣùgbọ́n èmi mọ̀ wípé àwọn ọba yìí ìpàdé wà lẹ́yìn ìpàdé. Aláàfin Ọọ̀ni ti Ilé Ifẹ̀ wọ́n sọ, wọ́n ní kó tó di ìgbà náà àwọn ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ọba yìí. Nǹkan kí sẹ́tì ràgbó nínú ọ̀rọ̀ tí wọ́n sọ lánàá nínú fọ́nrán tẹ́rì yẹn, nǹkan mẹ́mbẹ̀. Ẹ jẹ́ ká fi sí abẹ́ aṣọ, ẹ jẹ́ ká fi ṣe ó tán lẹ́nu ó kù sí kùn yẹn lọ́rọ̀ àgbà. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé ó ti pẹ́ tí àwọn ọmọ Yorùbá ta ti ń jẹra wa lẹ́sẹ̀. Ó ti pẹ́ ta ti ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ ara wa níṣu. Ó ti pẹ́ ta ti ń lépa ara wa láti rí wípé a ò lẹ́nu ní àwọn ipò kan. Ó kàn dùn mí pé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n fọ́ victim yẹn tó jẹ́ àwọn akọni wa. Àwọn èèyàn bíi MKO Abíọ́lá, àwọn èèyàn bíi Awólọ́wọ̀, àwọn èèyàn bíi Bọ́lá Ìgè, àwọn èèyàn bíi olóyè Sunday Ìgbòho. Ká dúpẹ́ wípé olóyè Sunday Ìgbòho ṣe bẹ́ẹ̀ ó làájá. Àwọn ọmọ Yorùbá náà wọ́n pẹ̀lú àwọn èèyàn tí wọ́n fẹ́ fi ṣe bẹ́ẹ̀, tí wọ́n fẹ́ dà wọ́n lágbónù lórí pé wọ́n lépa òtítọ́. Eléyìí tí mo fẹ́ tún wá sí etí ìgbọ̀nyìn, ó ti pẹ́ tí Awólọ́wọ̀ tí ó ti gbé òtítọ́ dání. Ṣùgbọ́n àwọn kan lọ̀rọ̀ sí ẹ̀dá kan wọ́n wà nílẹ̀ káàárọ̀ òjíire tí wọn ò fẹ́ jẹ́ kí ẹni tí ó mú òtítọ́ lọ́kùnkúndùn, wọn ò fẹ́ jẹ́ kí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó rí imú mí, kó pẹ́ lókè erùpẹ̀. Nígbà náà ní tọmọdé ò bá tún àbárọ̀bá, àrọ́bá dẹ̀rẹ́ bàbá ìtàn. Mo fẹ́ jẹ́ kí àwọn ọmọ káàárọ̀ òjíire ká farabalẹ̀ gbọ́ ohun tí mo fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín yìí lórí ọ̀nà bí àwa Yorùbá adáramọ́lá ẹni tí ó jẹ́ adájọ́ nígbà náà, ọ̀tọ̀ lórúkọ tí àwọn ti Awólọ́wọ̀ fi kalẹ̀ fún àwọn òyìnbó, ọ̀tọ̀ lẹni tí wọ́n kéde wọ́n tún wá sọ pé àwọn ṣe àṣìṣe láì mọ̀ wípé ọmọ Yorùbá kan òun ló gbẹ̀yìn ló lọ ẹsẹ̀ láti lọ kulẹ̀ bí àkókò pẹ̀lú àwọn aráabí yìí tó fi di wípé wọ́n yí orúkọ náà padà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Awólọ́wọ̀ ò dákẹ́ o. Ó tún jẹ́ kí ẹni tó ṣe ìwà yìí ó jẹ́ kó realize pé ìwà tó wù yóò kù díẹ̀ káàtó, láì mọ̀ wípé àtìgbà náà ni Awólọ́wọ̀ ti ní ọ̀tá.
láì mọ̀ pé àtìgbà náà ni wọ́n ti ń lépa bí Awólọ́wọ̀ yóò ṣe di ẹni ìgbàgbé sí ọgbà ẹ̀wọ̀n. Ó ti pẹ́ tí àwọn ọmọ Yorùbá ti ń lẹ̀dí àpòpọ̀ mọ́ àwọn Fúlàní láti ṣe ara wa ní ìjàmbá. Ṣèbí ara rẹ̀ náà la ní tí wọ́n ṣe fún olóyè Sunday Igboho. Àwọn èèyàn kan lọ́wọ́ páàsì olóyè Sunday Igboho sílẹ̀ fún ààrẹ àná. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá Bánjí Akíntóyè ibo ló wà lénìí. Ọ̀pọ̀ ẹgbẹ́ wọn ló ti lọ. Ọ̀pọ̀ ẹgbẹ́ wọn ní àwọn èèyàn bíi Yorùbá ni wọ́n ti ṣe ìpalára fún. Ṣùgbọ́n òtítọ́ tí bàbá náà gbé lékè òun ló ṣe kíni, òun ló tún gbé wọn lékè sí tí wọ́n gbé dání. Bẹ́ẹ̀ náà ló rí fún olóyè Sunday Igboho. Wọ́n ní ikú tó pa ẹlẹ́dìyẹ kò tún gbọ́dọ̀ pa ẹlẹ́wúrẹ́. Àríkọ́gbọ́n ló jẹ́ kí ìtàn àwọn Bọ́lá Ìgè, àwọn èèyàn bíi bàbá wa Awólọ́wọ̀, àwọn èèyàn bíi MKO Abíọ́lá, àwọn èèyàn bẹ́ẹ̀ nílẹ̀ káàró òjúre tí wọ́n gbòtítọ́ dání fún wa nígbà náà, ṣùgbọ́n wọ́n dẹ̀mí wọn légbodò nípasẹ̀ àwọn ọmọ Yorùbá tá à ń jẹ́ra wa lẹ́sẹ̀ náà ni. Eléyìí mo tún fẹ́ jẹ́ kí a lè mọ bó ṣe ń lọ lójú ayé ni o. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé gbogbo ọ̀rọ̀ táwọn ọba wa sọ lánàá yẹn wípé àwọn ọmọ Yorùbá kan ni wọ́n á tún délé ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n bá ń gbé yẹ̀wò wọ́n á tún máa sọ pé kò lè wọ́ọ̀kì, kò lè ṣe báyìí, kò lè ṣe. Ẹ má jẹ́ kó jẹ́ tuntun sí yín. Ṣùgbọ́n èmi ń sọ kó tó di ìgbà náà àṣírí gbogbo wọn látú. Àṣírí gbogbo wọn ni kò ní bò fáráyé. Torí àwa Yorùbá a ti pay debt wa, a ti san gbogbo gbèsè wa, a ti fi ojú la iná, a ti fi ojú la gbogbo ẹ̀já. Ó yẹ ká ṣe kí ni, ó yẹ ká ti ní òmìnira wa tipẹ́tipẹ́. Fúlàní ṣe tiẹ̀, gbogbo àwọn eléyìí ṣe tiwọn. Ikú ń wá lọ́tún, wọ́n fipá rí àwọn èèyàn, wọ́n fipá bá àwọn èèyàn wa lòpọ̀, àwọn obìnrin wa. Àwọn àgbẹ̀ wa ò lè lọ sóko mọ́ nítorí kò sí ọ̀rọ̀ ètò ààbò. Àwọn olóṣèlú wa ta rán sọ́hùn, ọ̀tọ̀ nìkan tí wọ́n ń sọ, ọ̀tọ̀ nìkan ta rán, ọ̀tọ̀ nìkan tí wọ́n ń sọ. Ṣùgbọ́n inú wa dùn wípé wọ́n ti ń realize àpẹẹrẹ ní àwọn ohun tí àwọn ọba wa ṣe. Wọ́n gbóríyìn fún ọba Olúláru lánàá nínú ọ̀rọ̀ yẹn wípé bàbá yìí ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ń gbìyànjú. Aláàfin Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ló ṣe bẹ́ẹ̀, ló sọ bẹ́ẹ̀. Àwọn ọba kan wà tó jẹ́ pé wọn nílò ariwo, wọn kì í pariwo, ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n ṣe lábẹ́lẹ̀ kì í ṣe kékeré. Lára àwọn ọba yìí náà ni ọba tó kópa ribiri nígbà tí wọ́n mú olóyè Sunday Igboho sí àtìmọ́lé nígbà náà. Gbogbo ẹ̀ ó dá lórí bí àwa ọmọ Yorùbá bá ṣe ń jẹra wa lẹ́sẹ̀. Tá bá ti rí èèyàn kan tó jáde báyìí tó dìde fún òmìnira tó fẹ́ léwájú fún wa, gbogbo ọ̀nà àti mú ẹni náà balẹ̀ láàmà wá káàkiri. Mo fẹ́ jẹ́ kí ẹ wo ilé yìí, ohun tí wọ́n ṣe fún Awólọ́wọ̀, kẹlẹ̀ fi ní ẹ̀kọ́ kan àbí ìkejì nípa ti bí àwọn Yorùbá ti ṣe tipẹ́tipẹ́. Mo mú wá o láti ronú pìwàdà ní o fún gbogbo àwọn tí wọ́n bá lọ́wọ́ sí irú eléyìí. Ẹ jẹ́ ká wò. Wọ́n sọ Awólọ́wọ̀ sẹ́wọ̀n ọdún 10, ṣùgbọ́n adájọ́ Sówẹ̀mímọ́ sọ pé òun kọ́ lòun sọ sẹ́wọ̀n o, tipátipá ni wọ́n fi mú òun. Bí ẹ kò bá gbàgbé, ohun tí a sọ lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún ni bí ìjà ẹni tó jẹ́ adájọ́ àgbà ní ilẹ̀ wa nígbà náà, adájọ́ Adétòkunbọ̀ Adémọ́lá àti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe bẹ̀rẹ̀ kó tó di àsìkò tí wọ́n mú Awólọ́wọ̀ rárá. Àsìkò tí wọ́n fẹ́ yan ẹni tí yóò jẹ́ adájọ́ àgbà fún Western Region nìjà náà bẹ̀rẹ̀. Òyìnbó ló wà ní ipò náà tẹ́lẹ̀, àwọn Awólọ́wọ̀ sì fẹ́ kó jẹ́ ọmọ Yorùbá ni wọn yóò yàn lásìkò náà pé kó jẹ́ adájọ́ àgbà pátá fún ilẹ̀ Yorùbá. Àwọn adájọ́ ńlá 3 kan sì wà nígbà náà: adájọ́ Olúmúyìwá Jíbówú, adájọ́ Leozi Mbanefo àti adájọ́ Adétòkunbọ̀ Adémọ́lá. Ṣùgbọ́n nínú àwọn adájọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹni tó jẹ́ ọ̀gá fún àwọn méjì tó kù ní adájọ́ Jíbówú. Jíbówú yìí sì ni àwọn Awólọ́wọ̀ fi orúkọ rẹ̀ ránṣẹ́ sí gómìnà òyìnbó tó wà nípò nígbà náà. Wọ́n ní òun làwọn fẹ́. Ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn, ó jọ pé adájọ́ Adémọ́lá wá ọ̀nà lọ sí ìlú òyìnbó, ó sì lu ẹsẹ̀ gígùn láti yí orúkọ Jíbówú tí àwọn òyìnbó ti mú tẹ́lẹ̀ padà. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti kọ́kọ́ kọ ìwé kan wá láti ìlú òyìnbó pé Jíbówú làwọn mú,
òun ni yóò ṣe olórí àwọn adájọ́ ní Western Region. Lójijì ni wọ́n tún yí kinní náà padà tí wọ́n sì sọ pé àwọn ò mú un mọ́, wọ́n ní àwọn ṣí orúkọ ẹ̀kọ́ tẹ́lẹ̀ ni. Àwọn Awólọ́wọ̀ àti ọ̀pọ̀ àwọn èèyàn mọ̀ pé kinní kan ti ṣẹlẹ̀, wọ́n sì mọ̀ pé ejò ọ̀rọ̀ yìí lọ́wọ́ nínú, àti pé ọkùnrin adájọ́ tí wọ́n ń pè ní Adétòkunbọ̀ Adémọ́lá yìí ti dá ọgbọ́n kan sí ọ̀rọ̀ náà ni. Bẹ́ẹ̀ ni wọ́n ṣàfi ọkùnrin náà ṣe adájọ́ àgbà, ṣùgbọ́n inú àwọn Awólọ́wọ̀ kò dùn sí i. Eléyìí ni Awólọ́wọ̀ sọ fún ọkùnrin yìí níbi àpèjẹ kan tí wọ́n pe àwọn méjèèjì sí, tó sì sọ fún un pé kò dá bó ṣe fi ìrú gba ipò onípò. Eléyìí bí adájọ́ àgbà náà nínú, ó sì di Awólọ́wọ̀ sínú títí tó fi sìn ín dé ẹ̀wọ̀n kẹlẹlẹ. Ẹ jẹ́ ká máa bá ìtàn náà bọ̀. Báwo ni adájọ́ yìí ṣe rí ọgbọ́n rẹ̀ dá láti sọ Awólọ́wọ̀ sẹ́wọ̀n? Ohun tí ọkùnrin náà ṣe ni pé ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn Balewa. Bẹ́ẹ̀ ló ń bá Sàdáúnà Sókótó ṣọ̀rẹ́, ó sì sọ ara rẹ̀ di ọ̀rẹ́ àwọn aṣáájú Haúsá wọ̀nyí. Òun náà ló sì fi wọ́n lọ́kàn balẹ̀ pé kí wọ́n dá gbogbo ọ̀rọ̀ náà dá òun yóò yanjú ẹ̀. Níbi tí ọ̀rọ̀ náà burú sí ni pé níṣe ni wọ́n ti ọ̀rọ̀ náà mọ́ Ládòkè Akíntọ́lá lọ́rùn, tí wọ́n ń ṣe bí ẹni pé òun gan làwọn ń gbèjà, tí kò sì sẹ́ni tó mọ̀ pé àwọn èèyàn náà ní tiwọn lọ́wọ́ ni. Ṣàṣà èèyàn ló mọ̀ pé nígbàrà tí Adétòkunbọ̀ Adémọ́lá ti di adájọ́ àgbà fún Western Region ló ti ń wá ìṣubú Awólọ́wọ̀. Nígbà tó sì di adájọ́ àgbà fún gbogbo Nàìjíríà tí agbára rẹ̀ lé ọ̀kan sí i, ó nígbàgbọ́ pé ìṣòro kan tó wà ní iwájú òun níbí òun yóò ṣe gba agbára kúrò lọ́wọ́ Awólọ́wọ̀, tàbí tí òun yóò fi hàn ọkùnrin náà tí yóò sì mọ̀ pé òun kì í ṣe ẹgbẹ́ ẹ̀ rárá, tí Awólọ́wọ̀ yóò wá jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ohun tó fa èyí pọ̀ díẹ̀. Lóòótọ́ Adémọ́lá bínú pé Awólọ́wọ̀ kò fẹ́ bí òun ṣe di adájọ́ àgbà níjọ́sí, ṣùgbọ́n nǹkan míì tún wà tó ń bí i nínú sí Awólọ́wọ̀, pàápàá lẹ́yìn tó ti di adájọ́ àgbà ní Nàìjíríà. Ọ̀rọ̀ náà sì le ju ohun tí ọ̀pọ̀ àwọn èèyàn mọ̀ lọ. Ìdí ni pé bó tilẹ̀ jẹ́ ọdún 3 péré ni Adémọ́lá fi ju Awólọ́wọ̀ lọ, nítorí ọdún 1906 ni wọ́n bí òun. Síbẹ̀ ọkùnrin náà ti tètè kàwé, ó sì ti tètè di lọ́ọ̀yà nígbà tí Awólọ́wọ̀ sì ń bá làásìgbò ayé kiri. Ìyẹn ni pé nígbà tí Awólọ́wọ̀ kò tí ì mọ ibi tí ìwé òfin dorí kọ, Adétòkunbọ̀ Adémọ́lá ti kàwé di lọ́ọ̀yà ní iléèwé tó ga jùlọ nígbà náà, ìyẹn Cambridge. Ó sì ti di lọ́ọ̀yà láti ọdún 1931. Bẹ́ẹ̀ ní ọdún 1931, Awólọ́wọ̀ kò tí ì jẹ́ nǹkan kan nílẹ̀ yìí, ó wà níbi tó ti ń kàwé láti di tíṣà lásán ni. Àwọn tí wọ́n ń ṣe lọ́ọ̀yà nígbà tí ọkùnrin yìí jáde kì í ṣe èèyàn kékeré. Àwọn nìkan ni wọ́n lè súnmọ́ òyìnbó, àwọn lọ̀rẹ́ òyìnbó gbogbo. Kí Awólọ́wọ̀ tó dá ẹgbẹ́ òṣèlú rẹ̀ sílẹ̀ ní ọdún 1951, Adémọ́lá ti lo 20 ọdún nídìí iṣẹ́ amòfin, ó sì ti fi bíi ọdún 15 ṣe adájọ́. Nítorí bẹ́ẹ̀ òun kì í wo Awólọ́wọ̀ bíi ẹgbẹ́ tàbí àbúrò, ó máa ń wò ó bí ọmọ ni. Yàtọ̀ sí ti ìwé tí Adémọ́lá tètè kà yìí, kìnní kan wà tó fi ọkùnrin náà sí ipò ńlá gan láwùjọ lásìkò tá à ń sọ yìí. Ọmọ ọba lòun, ọmọ ọba ńlá ní pàápàá, ọmọ Aláké Abẹ́òkúta ni. Aláké Ládàpọ̀ Adémọ́lá, ọ̀kan nínú àwọn ọba ńlá tó jẹ lábẹ́òkúta. Ọmọwé ni ọba yìí, alága ìjọba ìbílẹ̀ Ẹ̀gbá ní lọ́dún 1900. Ìlú òyìnbó lòun náà sì ti kàwé ẹ̀ gbogbo, ohun tó sì jẹ́ kí ọmọ rẹ̀ tètè di nǹkan ńlá nìyẹn. Pẹ̀lú irú èyí àti ìwé ńlá tí ọmọọba yìí kà, pẹ̀lú ipò ńlá tó wà, Adémọ́lá kò rò pé ó yẹ kó jẹ́ irú Awólọ́wọ̀ ni yóò jẹ́ aṣáájú fún Yorùbá níbi tí irú àwọn tí àwọn jẹ́ ọmọọba wà. Nídìí èyí, ọ̀pọ̀ àwọn tí wọ́n gbà pé Awólọ́wọ̀ kò tó ẹni tó yẹ kó jẹ́ aṣáájú àwọn Yorùbá ni wọ́n máa ń fẹ̀yìntì Adétòkunbọ̀ Adémọ́lá. Adémọ́lá náà fẹ́ràn àṣà àti ìṣe Yorùbá gidigidi ni o, bóyá nítorí pé ó jẹ́ ọmọọba ni, pẹ̀lú pé ó jẹ́ ọ̀mọ̀wé tó sì jẹ́ adájọ́ ńlá yìí. Yóò ya àwọn èèyàn lẹ́nu pé bàbá náà ni olórí àwọn olóògbóni. Kì í ṣe pé ó fi bò rárá o, gbogbo ayé ló mọ̀ pé Adétòkunbọ̀ Adémọ́lá ni ààrẹ ẹgbẹ́ àwọn ògbóni ní gbogbo Nàìjíríà. Bí ẹ bá sì ń gbọ́ pé ọ̀pọ̀ nínú àwọn lọ́ọ̀yà ni wọ́n ń ṣe awo ògbóni, àwọn tí adájọ́ àgbà náà fà débẹ̀ ló ń jẹ́ òun. Lọ́rọ̀ kan, Adémọ́lá ń fẹ́ ipò aṣáájú Yorùbá, kò sì fẹ́ kó jẹ́ Awólọ́wọ̀ ni yóò máa là lé àwọn lọ́wọ́ nítorí pé ó di ipò òṣèlú mú nígbà kan.
ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin náà ti ń wá gbogbo ọ̀nà láti ti Awólọ́wọ̀ wọlẹ̀ kò tí ì rí ọ̀nà náà àfi ìgbà tí àwọn Akíntọ́lá sá lọ bá a pé kó gba àwọn lọ́wọ́ Awólọ́wọ̀. Nígbà tí inú Awólọ́wọ̀ ń bí Adémọ́lá yìí ọ̀rọ̀ náà lè débi pé níjọ́ kan wọ́n pàdé níbi ayẹyẹ ńlá kan. Tafawa Balewa tí í ṣe olórí ìjọba wà níbẹ̀, Sàdánà ní Sókótó àti àwọn olóòtú ìjọba gbogbo, Nnamdi Azikiwe tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí gómìnà gbogbo fún Nàìjíríà ló ń ṣe àjọyọ̀ tó pè wọ́n o. Àsìkò náà sì ni Awólọ́wọ̀ jẹ́ olórí alátakò nínú ìjọba àpapọ̀. Láì sọ fún wọn tẹ́lẹ̀, Azikiwe pé adájọ́ àgbà ilé wa náà ó ní kó wá sọ̀rọ̀. Ó sì sọ pé bí òun bá ti sọ̀rọ̀ tán, Abubakar Tafawa Balewa yóò sọ̀rọ̀. Bí òun bá sì ti sọ tiẹ̀, Awólọ́wọ̀ tí í ṣe olórí ẹgbẹ́ alátakò náà yóò sọ. Bí Adémọ́lá ti dìde tó sì dé ibi tí yóò ti sọ̀rọ̀ báyìí, Awólọ́wọ̀ ló ń pòwe mọ́. Òwe gidi ni o. Ó pòwe pé ọkùnrin kan wà ní abúlé kan nígbà kan tó jẹ́ pé kò sí ohun tí wọ́n ṣe nílùú náà tí kò ní bu ẹnu àtẹ́lù. Yóò sọ pé kò dáa ṣáá ni. Ó ní ọkùnrin náà ti ń ṣe kinní náà ó ti níyì o. Àfìgbà tó yá tó bẹ̀rẹ̀ sí wẹ̀wù ẹ̀tẹ́ tó sì di pé gbogbo àwọn tí wọ́n wà nílùú ló bẹ̀rẹ̀ sí rí bí alábùkù lásán. Nígbà tí Balewa náà dìde, àfi bí ẹni pé òun àti Adémọ́lá Adétòkunbọ̀ ti sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ tẹ́lẹ̀ nítorí Awólọ́wọ̀ lòun náà he pọ́nkán. Òun náà sọ̀rọ̀ nípa ọkùnrin kan báyìí tó fẹ́ràn láti máa pe ara rẹ̀ ní olórí ẹgbẹ́ alátakò. Awólọ́wọ̀ tí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò sí ń bá lábo náà kò ṣẹ̀ṣẹ̀ máa wá ohun tí yóò sọ kiri o. Ó dìde wùyà, ó sì dojúkọ Adémọ́lá. Ó wá sọ fún gbogbo àwọn tí wọ́n péjú síbẹ̀ pé ní ìlú àwọn ọlọ́gbọ́n, níbi tí kì í bá ti ṣe ìlú àwọn ẹranko, dandan ni kíkiní kan wà tí àwọn ọlọ́gbọ́n yóò máa tako. Nítorí níbi tí wọ́n bá ti ń ṣe àwọn nǹkan oríṣiríṣi, dandan ni kí àwọn kan wà tí kò ní dára níbẹ̀. Iṣẹ́ alátakò sì ni láti tọ́ka sí èyí tí kò bá dára. Kì í ṣe nítorí pé ó fẹ́ ba ohun tí àwọn èèyàn náà ń ṣe jẹ́ o. Ó kàn fẹ́ kí wọ́n ṣe é kó lè dára sí i ni. Ṣùgbọ́n Awólọ́wọ̀ fi kún ọ̀rọ̀ náà pé iṣẹ́ alátakò tayọ ọgbọ́n adájọ́ àgbà ilẹ̀ wa yìí. Ó ní kò ní ọgbọ́n àti òye tó láti mọ irú iṣẹ́ tí àwọn alátakò ń ṣe. Ó wáá sọ fún un pé bó bá ti di ọjọ́ míì bẹ́ẹ̀, ohun tó yẹ kó ṣe ni kó sinmi ẹnu ẹ̀ láì wí kinní kan. Ọ̀rọ̀ náà ká adájọ́ àgbà yìí lára débi pé bó bá ṣe pé wọ́n súnmọ́ ara ni ó lè kan Awólọ́wọ̀ lẹ́sẹ̀ẹ́. Ṣùgbọ́n àwọn Akíntọ́lá kò mọ gbogbo eléyìí o. Ohun tí àwọn rò ní pé kí àwọn ṣàwá èèyàn tí yóò bá àwọn gba agbára kúrò lọ́wọ́ Awólọ́wọ̀, tí àwọn bá sì ti sọ ọ́ di kòròfo tán, ohun tó bá wù ú ni kó fayé ẹ̀ ṣe. Ṣùgbọ́n níṣe ni Adétòkunbọ̀ rí ọ̀rọ̀ náà bí ẹni pé Ọlọ́run ló mú Awólọ́wọ̀. Àsìkò tí òun yóò sì fi jófin rèé. Bí àwọn Akíntọ́lá ti lọ bá, bẹ́ẹ̀ ni àwọn Balewa náà ń fi lọ, tí wọ́n ń sọ pé níbo ni àwọn fẹ́ gbé ọ̀rọ̀ náà gbà lábẹ́ òfin. Gbogbo eléyìí ló fi ọkùnrin adájọ́ àgbà náà lọ́kàn balẹ̀. Ó sì mọ ibi tí òun yóò gbé ọ̀rọ̀ náà gbà, bó tiẹ̀ jẹ́ pé kó fìbò pé tàwọn Akíntọ́lá lòun ṣe. Àwọn tí wọ́n gbé iṣẹ́ náà fún ṣe pàápàá mọ̀ pé tàwọn ló ń ṣe. Wọ́n mọ̀ pé òun náà fẹ́ kí Akíntọ́lá borí Awólọ́wọ̀, kí Akíntọ́lá lè ṣe ọmọ rere fóun. Nígbà tí ìjà náà kọ́kọ́ bẹ̀rẹ̀ o, tó sì di pé ìjọba àpapọ̀ fi òfin má jáde síta di Awólọ́wọ̀ àti àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀. Awólọ́wọ̀ bá Balewa ṣe ìpàdé lọ́jọ́ 6 oṣù kẹjọ 1962 lórí wàhálà tó ń bá wọn ní Western Region náà àti nítorí ìjà òun àti Akíntọ́lá. Balewa àti Awólọ́wọ̀ jọ gbà pé kí àwọn gbé ìgbìmọ̀ kékeré kan dìde tó lè parí ìjà náà. Ìdá àwọn ọba ni yóò wà nínú ìgbìmọ̀ ọ̀hún o. Àwọn méjèèjì ni wọ́n jọ fọwọ́ sí pé kí wọ́n pe Olúbàdàn Ìbàdàn, ọba Akínyẹlé, Ọ̀wá Iléṣà, ọba Afánimókùn, Awùjalẹ̀ Ìjẹ̀bú, ọba Adétọ̀nà, Ọlọ́wọ̀ ìlú Ọ̀wọ̀, ọba Ọlágbẹ̀gì, bíṣọ́ọ̀bù Èkó Adélakùn JOS àti bíṣọ́ọ̀bù Ìbàdàn Ẹni Ọ̀wọ̀ Òdútọ́lá. Ṣùgbọ́n Balewa ní òun fẹ́ kí adájọ́ àgbà náà wà níbẹ̀. Awólọ́wọ̀ sì faramọ́. Ṣùgbọ́n bí eré ni wọ́n yí ìpàdé náà sí ilé Adémọ́lá gan. Níbẹ̀ ni wọ́n sì ti ń ṣe ìpàdé wọn. Adájọ́ àgbà náà kò sì fi bò pé ẹ̀yìn Akíntọ́lá lòun wà. Ó sọ fún wọn pé Awólọ́wọ̀ gbéraga, ó sì jọ ara ẹ̀ lójú púpọ̀. Adémọ́lá gbàgbọ́ pé Awólọ́wọ̀ ni kò jẹ́ kí Yorùbá ní ìlọsíwájú nítorí ó ń bá àwọn Haúsá ṣọ̀tá. Ó gbà pé bí Awólọ́wọ̀ kò bá máa gbéraga sí àwọn Balewa àti Sàdáúnà ni kò sí ohun tí Yorùbá ń fẹ́ tí kò ní gbà.
ìyẹn gan ni Adétòkunbọ̀ Adémọ́lá fúnra ẹ̀ ṣe fẹ́ jẹ́ olórí àwọn Yorùbá yìí kó sì máa fi ẹni tó bá fẹ́ sí ipò gómìnà kí tọ̀hún sì máa wá gba àṣẹ lọ́wọ́ rẹ̀ kí gbogbo ayé sì mọ̀ ọ́ gẹ́gẹ́ bí olórí àwọn Yorùbá níbi gbogbo. ohun tó da ìpàdé tó yẹ kó parí ìjà Awólọ́wọ̀ àti Akíntọ́lá rú nìyẹn o. nítorí èyí ló sì jẹ́ pé Adétòkunbọ̀ Adémọ́lá fúnra ẹ̀ ló yan adájọ́ George Sódẹ̀yìndé Sówẹ̀mímọ́ nítorí ẹnìkan tí kò lè dúró wo ojú adájọ́ náà ni. gbogbo àṣẹ tí adájọ́ àgbà yìí bá pa fún un ni yóò tẹ̀lé bí ìgbà tí tíṣà bá ọmọléèwé ẹ̀ sọ̀rọ̀ kò sì sí ohun tí ọkùnrin adájọ́ kékeré náà lè ṣe. ohun tó fà á nìyẹn tó ṣe pé gbogbo ẹjọ́ tí Awólọ́wọ̀ rò lọ́tún àti èyí tó rò lósì adájọ́ Sówẹ̀mímọ́ ni kò sí ọ̀rọ̀ níbẹ̀. àfi bí ìgbà tí wọ́n ti kọ ohun tí yóò kà nípa Awólọ́wọ̀ fún un ó kàn ń wo Awólọ́wọ̀ bó ṣe ń fi ẹnu lu ẹnu ni. nígbẹ̀yìn ní ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 1963 lẹ́yìn tí wọ́n ti fi bí oṣù 11 ṣe ẹjọ́ náà adájọ́ Sówẹ̀mímọ́ sọ nílé ẹjọ́ báyìí pé ní ti ọ̀daràn 27 mo ti yẹ ọ̀rọ̀ rẹ wò láti òkè délẹ̀ mo sì rí i pé lóòótọ́ ló jẹ̀bi. báyìí ni adájọ́ Sówẹ̀mímọ́ dá Awólọ́wọ̀ lẹ́bi ṣùgbọ́n nígbà tó kù kó sọ Awólọ́wọ̀ sẹ́wọ̀n ó dàbí pé ọkàn òun náà kò gbà á mọ́ ó sì sọ̀rọ̀ báyìí pé Awólọ́wọ̀ tí ẹ̀ ń wò níwájú mi yìí ó ti ṣe ohun tí yóò ṣòro kí ẹlòmíì tó ṣe ní Nàìjíríà tí a wà yìí o. ṣé ẹ rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí mi ò sọ̀rọ̀ mọ́ bí adájọ́ o mò ń sọ̀rọ̀ bí ọmọ Nàìjíríà ni o. ìwọ ló wà níwájú mi yìí bí ọ̀daràn ìwọ tí o jẹ́ olóòtú ìjọba àkọ́kọ́ fún Western Region. bó bá ṣe pé ìwọ nìkan ló wà níwájú mi ni níṣẹ́ ni n bá dá ọ sílẹ̀ pé kí o máa lọ. n bá rò pé gbogbo ìyà tó ti jẹ́ ọ yìí ti tó àti pé gbogbo ìwọ̀sí àti ìfiniwọ́lẹ̀ tí o ti rí láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ tilẹ̀ ti pọ̀ ju ohun tó yẹ kí ojú ènìyàn pàtàkì bíi tiẹ̀ rí lọ. níṣẹ́ ni n bá dá ọ sílẹ̀ pé kí o máa lọ ní àlàáfíà ṣùgbọ́n n kò lè ṣe bẹ́ẹ̀ nítorí nínú ìdè ni ọwọ́ èmi pàápàá wà. èmi ní tèmi o èmi kò rí àǹfààní kankan tí kí n jù ọ́ sẹ́wọ̀n yóò ṣe fún mi. kò sì sí àǹfààní tí ẹ̀wọ̀n tí o fẹ́ lọ yìí yóò ṣe fún Nàìjíríà o tàbí fún ìjọba kankan. àti pé gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ń sọ pé o ṣẹ̀ yìí o ẹ̀ṣẹ̀ òṣèlú ni o. ó ṣeé ṣe kó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà tí ènìyàn kò mọ̀ nínú ọ̀rọ̀ yìí. ó ṣeé ṣe kó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló wà tí ẹnìkan kò mọ̀ nínú wa. nítorí bẹ́ẹ̀ ló ṣe jẹ́ pé n ò bá dá ọ sílẹ̀ bí kì í bá ṣe pé agbára èmi náà kò ká. èmi gan kò rórí pé wọn yóò pè mí pé kí n wá dájọ́ olórí ìjọba tẹ́lẹ̀ rí. ẹni tó ti tún jẹ́ olórí alátakò èmi ò rórí o. ṣùgbọ́n nígbà tó ti ṣẹlẹ̀ báyìí ó di dandan kí n dá ọ lẹ́jọ́ náà. ẹ̀wọ̀n ọdún 10 pẹ̀lú iṣẹ́ àṣekára ni mo sọ ọ́ sí fún ẹ̀sùn àkọ́kọ́. mo sọ ọ́ sí ẹ̀wọ̀n ọdún 5 pẹ̀lú iṣẹ́ àṣekára fún ẹ̀sùn kejì. mo sì sọ ọ́ sí ẹ̀wọ̀n ọdún 2 pẹ̀lú iṣẹ́ àṣekára fún ẹ̀sùn kẹta. bẹ́ẹ̀ ni adájọ́ Sówẹ̀mímọ́ sọ Awólọ́wọ̀ sẹ́wọ̀n lọ́jọ́ 11 oṣù kẹsàn-án ọdún 1963 ni. kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn náà? ẹ tún pàdé wa láìpẹ́ jọjọ. Adémọ́lá Adéjàre ló ń tú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìtàn Báfẹ́mi Awólọ́wọ̀ bó ṣe lọ sẹ́wọ̀n. wáyé ṣàmàlàmàlà. mo bójú wáyé ò wáyé ṣàmàlàmàlà. mo bójú wáyé ò wáyé ṣàmàlàmàlà. mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀. mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀. mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. kí ni dé sí Yorùbá o ọmọ aráyé kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o. yeyeyeyeyeye àwa máa ṣe ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. wọ́n gbẹ̀mí fáláre wọ́n gbáre fẹ́lẹ́bí wọ́n kò lè kó wájà wọ́n tún kó lóko wá mú. ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá. ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. yóò Yorùbá yoyoyo bí iná alẹ́. Yorùbá rúrúrú bí omi òkun. Yorùbá bàbá ni bàbá ń ṣe. yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá. Bàbá bá wọn sókè wọ́n tún bá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí àìfẹ́ lọ́sùn ti dẹni àtijọ́ Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ wọn fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o. Oríkì màá burú títí kó bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè ká pọ̀ Balùwàyé káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́ pé ìyá o. Ilẹ̀ dákun gbà wá o ilẹ̀ o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alákòókà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àdúgbò. Dákun gbà wá o. Òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbàmù lọ́wọ́ ayé. Dákun gbà wá o ilẹ̀ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò Gbèrègèdè o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o. Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe òtún. Owó tọmọ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o. Odùduwà dá wa láre o ká sì máa Rere jẹ́ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o. ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ o. Gbèrègèdè o.